lọjọ ni a mọ gbe ọga o pẹlu aṣe o a tun ji a ji layo a sun layo a ji layo awari a tun ji sori eto ikini oba mi tin je emi ni ma beru ori mi se alagbada imole iwo lo ni iwo lana iwo titi aye raye ka biesi dan saki boda be ja gbe dan saki folodu mari ori eto ikini la wa o be ni awa omo yin aburo yin brother yin sister yin awa la tun wa lori eto ikini be ni ni dede iwo yi Eko kale aware oju te fi wo wa oni fo amen iti te fi gbo wa oni di o amen o awa le mo ri awa na mo ba yin ni kale ase e se eku joko oruko temi omo yin o pada e ti mo ori ade kun be ni yabodi modam be tun go mi susun te ni yabo sky modam yin lo modam be tun ni ya america emi kan na ni modam be tun ni ya africa modam yin lo hun o Boda me na lo wa lori joko be le mi re eyin na e ba won so re kira ra le awon ara le re mo ko dede wo yi o n fi gugu e ti n wo wa o ore eto ikini o la wa yi lati le ise ABN television channel 15.9 ibafolojo oni o be ni ajuba eyin okunrin ajuba obirin ajuba onile ajuba lejo ajuba omode ajuba agba o wọ́n lé wúrẹ́ tó wọlé tí ò kágò wọ́n lé rẹ̀ múso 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 ni àkùtà tó wọlé tí ò kágò lé rẹ̀ múso jẹ́bà ti wọlé àwọn kágò o alẹ́kùn dédé wòye orúkọ tèmi ọmọ bọ́lájì ọmọ àkọlà wọlé ni àwárí lórí ètò ìkíni ń gbọ́ èyí àwárí àtúndé ilẹ̀ lónìí èdè wọn láti bí kí wọn ẹ ǹlẹ́ òjé báàmì rẹ kọsẹ̀ gbúrò wọn àbò gbúrò pẹ̀lẹ́ òjì ẹ̀lẹ́ òjì ẹ̀yìn èèyàn wa orí ètò ìkíni la wà bẹ́ẹ̀ ni gbogbo èdè oòdùà àwa ọmọ oòdùà african broadcasting network africa la wà yìí o sẹ́yìn náà ti 15.9 àbí bọ̀dá bẹ́ẹ̀ ni 15.9 ni bọ̀dá mi mo bá mọ̀ jáde lọ ẹ kúkú mọ̀ pé mo rí yìí tó ojú kan dúró lójú kan ọba tó lọ ni mo ba n lọ ni mo n lọ ni mo n lọ ni mo ba lọ ọdọ ọrẹ mi kan o bimọ ni se ko mọ ọmọ tuntun alejo aye ibodo ọjọ kẹjọ anikawa se ko mọ emi naa ba mu ni mo ba lọ ọbẹ kọda josi bi o wa si bẹ n jọ mu o ya gele bayii ni òun náà sì ṣẹ̀ṣẹ̀ sọ jọ́ọ̀bì láìpẹ́ ni ṣùgbọ́n ó débẹ̀ àjọlọ ni mo tiẹ̀ fẹ́ pè ní mo rí pé àbí bóyá ẹ̀ ní ráàyè lọ kémi àti josi bí ká kúkú sáré lọ ọbẹ kódà mo fẹ ní kí bóyá kí wùmí alàbí ọwá plane bẹ wọn ni rọ pé késẹtì làwọn fẹ lò torí ó pé torí wọn fẹ kí gbogbo eléré pé síbẹ ngbà tán tán máa pe ẹni tó máa pe eléré tó máa sẹẹtì ọlọ́ bá ní kí bùnmi first omega kó kórè iṣẹ́ wá first omega síbẹ̀ mọ́ nínú kórè iṣẹ́ wá lọ́ba kórè iṣẹ́ wá o. Ó ní toró orúkọ tún sọ ọmọ ọlọ́run ló mọ̀ ń wò ni náà sọ ọmọ òun mọ̀ ń wò ọlọ́run ló mọ̀ ń wò. Orúkọ ńlá ni mọ̀ ń wò ọlọ́run nìkan náà ló mọ̀ ń wò. Ní first omega ìyẹn Bùnmí ó ní nǹkan tó yá se ni pé kò ní ìdí bá ń pe eléré eléré stand by lédè òyìnbó kákúkú lo késẹ́ẹ̀tì tó bórúkọ ọmọ yìí mu àbí n kò ti jẹ́ mọ̀ ń wò lórúkọ rẹ̀ n kò ti jẹ́ mọ̀ ń wò ni ọlọ́run sì lọ́mọ̀ ń wò lóòótọ́ orí ọmọ òun sì pé ní first omega lọ́ba kó rẹ́kọ́ọ̀dù mẹ́rin wá ó kọ́kọ́ fi bàbá àrà sí mo gbọ́ mo dúró mo ń wò ó o n kò ti jẹ́ mọ̀ ń wò lórúkọ mọ̀ ń wò lórúkọ ọmọ mo fẹ́ wàrà tó o fẹ́ fi mí dá ajóyún lọ rẹpẹtẹ ó kì í lẹ lọkì n kò yá ló tún gbé bá mi lóńdó sí ìyẹn ọ̀nàdó mo ń gbọ́ máa wò mí roro máa wò mí roro kò ti jẹ́ máa wò lóru olúwa máa wò ó máa wò mí roro mẹ́sàn máa jí góòlù o máa wò mí roro mẹ́fì mọ́ tó kágò tán máa wò mí roro bí mẹ́sàn máa jí sùn lọ́jà o ó sì bá máa wò mú náà. Ọba wo ọba lọ n bo ya ló tún fi késẹ́ẹ̀tì kẹrin sí akọ́kọ́ jóyún lọ àkọ́dà mo jóúnjẹ ọ̀hún èmi àti josi bí mi ò tiẹ̀ mẹ́ni tó lè jojú ní èmi pẹ̀lú tí mo kójó mọ́lẹ̀ tí mo ra péjé lápájó. Ẹ palẹ̀ lánú rẹpẹtẹ gidi gan èmi rè é. Sẹ́ẹ̀rí ló bá tún wò sùnsùnsùn ló tún lọ gbé wẹ̀sí wẹ̀lẹ́ sí kó sáà lè bá orúkọ ọmọ ọ̀hún mọ̀ wò n bo ya mọ̀ ń gbọ́ mọ̀ wò mí mọ̀ wò mí máa wò mí máa wò mí máa wò mí kọ́mọ lù nígbà tó ajó yẹn lọ rẹ pẹtẹ bí ilẹ̀ bí ẹ. Èmi gan ti fẹ́ máa fà á lọ. Abọ́dá bá sì gbè yín wò ó yá ìjó gbà mí lọ́dọ̀ ká ní mo mọ̀ ní máa pè mí. Wo ìfẹ́ gbogbo wa fẹ́ kásẹ̀ rẹ ńlẹ̀ ìmọ̀ wo yẹn sáà lè ṣe kókó kó lè sáà wọ́.
to ba tun lo gbe ma wo mi o sori mi je njo fun wo eh ma wo mi baba ni baba ni o be ni oba ni oba kori ni oba kin san ni oba o ma lade ni da fa jo lo repete gbogbo nkan to sa boruko omo yen mu la jo nbe lojo yen be ko mo nu ma wo mi ro ro olorun mo wo o olorun lo mo wo o ni kan ni gba du wa dale baba ati iya omo mo ba lo de won lo so awo ori mo mo ti wa ati ko ja lo ni abi bi asa ile wa won ni won jo ase ese agbo aigbo won ma yes agbo lo to iya olomo wa dahun pe dakun baba mo wo mo je ajo se aigbo ja je ko mo igbo die abi ko dagba ni won ba ese aigbo isi waju je ko mo yo dagba ni won ba oni gba 2000 yi lo ba mu 2000 jade ninu bag re ah ba 2000 to awon tin ta lo e ti ma ru awon tin ta mi na o mi na eh eh komo ba you as o ti e e se agbo kuku tete to en tin ta lo en tin ta lo o ba fun ni 2000 lo ko jade ni baba mo wo ko jade ngba ti baba mo wo o fi jade en to lo to lo yo si agbo nta o sa ye o lo bi wakati kan bi wakati meji o ye be ko ti seju mewa ti baba olomo to ri ah iya ma wo kule baba ma wo e lo mo ni kilode o lo nlo o ni ohun o lo jina ni o lodo sicilia iya teresa mu to si no bi ni ohun lo to ti pada si ri ah iya ma wo ba dan pe sicilia ore mi iya teresa ore mi mo ni abi e re ni so fun yin ko re mi ni se ko gbogbo ohun lowo yin sa aha ka ni gbo azu ka ka igbo re inu mi dun be se dan pe mi si oro azu ka ka ni igbo be o ni se se ko gbowo lowo yin o ni ko se ni gbowo o gba 2000 lowo yin o lo gba 2000 o gba o gba ah o ni ko ye ko gba won lo gbowo yen pada lo baba mo wo ni bo lo se fe lo gba iya mo wo mo dan kan ro abi mo ba se je bo lo se fe lo ba se je bo lo se fe lo ba se je mo gbo ah mo lo gba o ni mo lo gba lowo re o o ni tori ko ye ko gbowo yen o ni gba ti oun na bi mo bi lojo o lo fe lohun se foko re eh odo ohun loko re ti a se odo eh o lo fe ni olohun gbowo lowo ko re yo se wa gbowo lowo o se wa dojo ti e ti gbowo ni se o ba je yin ni o ba je yin loko yawo kile eh o kile se ah ona meji ni jan wa kile se o ba je yin ona meji ni jan pe si bo lo se pe eni koko gbowo lowo mi en koko re gbowo mi pada na ti pati kuku eh afabo si wo gan ti ran wa yo se agbo emi fe yo se agbo ni le temi o nko wo le mi lowo ke mi lowo se agbonta eni eni ti dawa yo se agbo odan ye ja so to ro ko si nkan te se 50 ni o ti baramu 50 kini se o so be mi so o ti baramu igba te yin lo odo sicilia ya ti ri sa te lo yo se agbo e wo ko lo mi wo ko lo mi wo ko lo mi to ni je ko ma dagba ah poda o pa e mi gbowo yen pada e je ni baja wo ni da tori o ti bo o ti baramu 50 ni e mo ja to je mo ti lo mo je adu ko lo ile du bare mẹ́mọ̀ rẹ̀ yín rí o mẹ́rẹ̀ yín rí o gbogbo yín rí ta ọgbọ́n gbogbo oṣù mi o adúgbò lọ́wọ́lọ́wọ́ ẹja lọ́ọ̀kìlọ́ kárẹ̀ òkúlọ́ ìpolówó à ń bọ̀. Nigerian American healthcare providers, who are we? We are qualified professionals who are highly skilled in our areas of the health industry. Membership is open to all doctors, PAs, PTs, NPs, pharmacists, RNs, LVNs, LPNs, OTs, social workers, RT, psychologists, and physicians. We encourage all Nigerian Americans who are licensed in the USA to join the organization to help Nigeria achieve greatness in the health sector. You can log in at www.niguhealth.org. For more information, call 214-901-0079 or 856-420-7152. Padabo sori. Ekabo sori eto bini ware. Ekabo ipasaro. Wada. Awale. O so tini lenu o buyo si. Bene. Se so laapon laapon la ni abiyo. Abiyo la tu dano. Kosi eto eto dano. Emi ta e wo ye kuku ti mo mi tele. Bene. Emi la rin bere bi ebi egbe du e to ba pade mi nta yi omo. Bene. Mo mo rin ni okuku gbon poda mi te eyan ba ti gbon je gbe re lo ewon ni o si. Agaga le bi awa yi. Eh. Emi la rin bere. Egbe ni o bi. Ye ni egbe ndun. Bene. Egbe okuku dun. Awon eyan ka olu si eyan oni baje eyan ni mi fe ki. Bene.
boda mi e ja wo ni re ba lo awon to da la nki lori eto gbogbo eyin te wo wa eyan re ni yin o la fi nki yin ku be ni atayin te ran wa atawon te ran wa si gbogbo won le yan yan pe pataki e wa ja lo e ja lo e fun alaye la n lo bayi ah e fun ni ya wa lefun on loku lidi ajoke ya wa lidi ajoke on loku lefun alaye Iya ti Mr. Bandele Adewumi. Adewumi. Oko Bola Adewumi Bola Nziri Omo Ado ni. Ah, iya iya si. Omo Ado ora. Bola te wo iya Bola ti mo ki oko. Mo ke ya n gba ti ya wa laye. Bola dada. Oh. Ado ora o ma mu kara sabe wu je. Mo ma mu kara sabe wu je. Ibi ka do mu do ni o mu be yan. Lai. Yan lo ma lagba bi oko. Omo alagere ajoji o ye wese. Ajoji ko wese le be ni jo si odo ni. Ere bo ni ere boroda. Bola Okay, bobo bola se mu yan si si ya wa idi ajo kele ya papa ku na ya papa dagbere ya dagbere ya ti ba mi dele adehun mi awon omo ikiti wa ton wa ni Houston se bon joran wa ni awon lo ni ka ba won ki ba mi dele adehun mi pe omo ku ilede ya to ku pe komo ro ikiti ayu se yin de o omo lo ku se yin komo ro ya oda lagbara ile ni bare ku o ku se yin de omo lo ku o ku se yin de omo lo ku o ku se yin de u se yin de o omo lo ku o ku se yin de boda iru kere bayi na ko ma fi jojo iya ni fun ala ah iwo ko yi gbogbo omo ikiti to wa ni lo si o lo nja ki Mr. Bandele boda mi jo ti tan omo lo kuda princess o je bi o ti je je sare mu yeye wole la pa bi omo yeye dada adupe e o won awon idile afolabi ni won ni ka ki yeye o yeye to la se mother before mother awon iya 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 laya ati otunba to la se otun oba iye to la ya totunba to la se badipe o badipe badipe nkan meta ni an se lana ti gbogbo duro gidigidi ninu pelu bojo diro 2 3 meta ni eyin pamsek ah yeye sojo bi oluwa lana elure re oluwa o yeye sojo bi lana won tun se dupe ope ni fojo e ewe na opawodi ope na bo ta ti fe ko ri fun won kò rí bẹ́ẹ̀ wọ́n tún ṣèyún wọ́n tún wá wúyè wọ́n tún wòye ọ̀tọ́ba títí yèyé tàdé ṣe tìlú ògùdù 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 lẹ́kọ̀ọ́ èrò rẹ́rẹ́rẹ́ bẹ́ẹ̀ ni làwọn ìdílé afọlábí ní ká gbóṣùbà fún yèyé pé ẹ kó náwó ilẹ̀ ń lọ rẹ́rẹ́rẹ́ ọtí ta kó wálé lánàá o wọ́n ṣe lágbẹ́ ó lékún ọkọjà bẹ́ẹ̀ ó lékún mi mọ̀ pé nǹkan mẹ́ta náà ṣe fapá lájọ tó ti fi pọ̀ rẹpẹtẹ tí gbogbo ẹ lọ sálálẹ ìwọ kọ yìí ẹ̀rọ àgbọn ọtí tí mo kó àní mo dájẹrù mo di bí àsápò lọ bẹ́ẹ̀ ó tó di bó ti ẹ̀kọ́ kọ́ bẹ̀rẹ̀ lásán oríṣiríṣi là ń jẹ lọ́tún lọ́sì nígbà ó tún bẹ̀rẹ̀ tán ìwọ kọ yìí àjẹ yó àti àjẹ ọlọrun ṣe o àní gbogbo ọtí tí mo sì kó mo sì mú látàrí wọn ni a kì í yín o pé ẹ kó náwó ẹ sì kó oríire náà àtún dúpẹ pé ewu náà pàwòdì o àwọn ìdílé afọlábí ní ká kì í yín pé ẹ kó oríire ẹ kó àṣeyẹ tó yẹ ẹ kó tọjọ ìbí àti tó báyìí dúpẹ fún ti dúpẹ ńlá tẹ ẹ ṣe o jẹ bí wọn ti rán wa o.
abi eh oko jabe iwo ko wa ba nji a lo sodo omo mi omo mo si yan po won royin princess Josie B ah omo balenga omo si yan o sojo ibi laipe yi omo gba omo bale bene o sojo ibi re oko jabe bene oko jabe awon iko wo kere mi nkan to ba ti jo mo ta da en to ba ti jo mo ta fe oh, o beti le oba ni ah iwo ko yi bele jejeje iyan olodu iwo ko je yawo ekiti ekiti mo je yan olodu e o se ni ta fi e ogoro lo eh iwo ko yi iyan olodu ah bo pa bo yo so po no po laye amen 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 bo ba se 51 bo se 52 amen 53 amen 54 55 56 57 yo do ri 60 70 yo ma mu mewa mewa 90 aha yo 100 100 ya do 100 o ti to won fe kan ma sa lo omo mi ologo ji lo mi wo o ti da lowo wante ni pili ologo ji wante be ni pili ologo o fe joba mi nu to ba mi o daru gbo gbo 115 pere ni o gbo kunre ye lori ite pili ologo ji awon ara ile ise ABN awa ti ile ise ABN awa re latori chairman titi kan awa olotu awa re titi kan awa wa ya camera ma ja woran atawon ti an tojo ni atawon tan tojo awon ti control room ni African kene la wa African broadcasting broadcasting network ni ti odu alawa awa la tun so yin bo wa ti mo pe mo gbe ibo awa la ni awa la ni ni kawo a ni ki yin o then awon ile ise ABN ni ka ki yin that's it you say dupe bi ku ojo ibi yin o ti laipe ye bi ni se pupo re odun kan ni odun odun kan ni oju wa o mo rodun tutun o amen emi wa o so po december ti si wa nbo lona gbogbo baba to wa nu re ko ni ba wa nu sare la se olohun amen amen eku odun eku yedun o emi yin o so po ojo obi laye o amen o eja tun de odo iya afin eni olawu awon iya wa nu lati ile ijosin olorun awon iya awon iya dada ni awon na se ojo ibi won laipe yi won ni kake won iya afi ola eni olawu yi lati the apostolic church ni North America ni Texas ni bi won so ojo bi ola eni kake ni pe ko ojo bi o gba odun kan emi yan sopolopo odun laye pe le pe fun a o e si ni lonu banuje ni lonu ofo e ninu ayo ninu dunun ni o omo rere atomo omo atomo omo omo ni omo yi tabili yi ka o ninu dunun le mo sodun yin o olodun la mo ri yin o ajise ti iya fi eni olawu la kiun se a wa ni fese kan di odo iya fi taiwo oluwa fo yi se oruko nkanka oko jabe una sojo yi ojo ibi tan wi oka momo iwo ko yi e ma ja tanra wo erore repete emi yin o so po odun o amen amen igba odun odun kan o amen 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 eh wani wani ile eni yen o toro e pe ko en ti ile ba ti toro wa la lo ba en ti le ba ti toro nu ko ja dete ko ja ro ko ja foju ko se ti o ba bo mi sugbon ti le eyan ba ti gbogbo en daru to mo n bo mi bi ti won da le ro kuro nbe lojoko won pale ku de won ti le ku lo turu si re ile re dun ile ni o mo dun ni o yo mo dun ni omo mo da gbogbo nu leru ni lotun lo si lati olo emi yin yo gun repete igba odun odun kan ni o amen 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 to won jo nkan lojo ah iwo iwo ko yi ijorire butu ah oko jabe eh nile ijosin the apostolic church North America North America the Texas be ti e mo ba tin ba lo si church on ba every sunday every lojojo sunday mo ton ni every ayo won ka lo mo ton ni bo anyway po awon pause tin ba njo ba ma ti gbagbe pe no church mo wa bene tin ma mo pulo fa bayi ni inu mi o mo dun ni pe iwo ko awon eyan olohun lo wa nbi eja soto olohun e tun pulo ba ni awon eyan gidi lo wa awon ta mo forin orin gidi ta mo fi ni olohun bene bene ni di apostolic church bene. North America ni to mo North America ni ya wa taiwo oluwa fo yi se a ki yin o eku odun eku yedun o emi yin ropolopo odun laye o ase yi si opolopo odun o amen lodun to nbo a tun wa ba won je ajodun to mo mo pe lododun na mo nso odun ojo bi won bene odun to nbo a tun ba ni laye amen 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 mo sami e oda se mo gbo
Thank you.
America. But God, you are so wonderful to me. I can't even tell it all. But God, you are so wonderful. Yes. So, no, we are coming. We shoot two stones to kill one bear. Or we put one bear to kill two stones. Lay down. We will pray for them, then you bring your offering. Then we will call December and October. No, we already entered the year. Amen. Let us pray. Our Father and our God, we bless your name because you are so wonderful. These are the promises that you have for your daughter. And as since you have brought her to this country, you have been faithful her. Yes. And we believe that we will continue to favor her. Amen. Because your favor are permanent in her life. Father, we say thank you, Lord, for everything that you have done. We say may your name be highly exalted and be praised forever and ever in the name of Jesus. Amen. You are praising the Lord today. We pray that you will witness many more in the land of living, in the name of Jesus. Yeah. That you appreciate God for what the Lord is doing in your life. And I pray unto God that you will do 50. Amen. You will do 60. Amen. You will do 70. Amen. You will do 80. Amen. You will do 90. Amen. You will do 120. Amen. And if the Lord tarry, by the power and the efficacy in the blood of Jesus Christ, you will do 120 in the name of Jesus. The heavenly host shall perfect everything concerning you and your family in the name of Jesus. Before the ending of this year, that the Lord will remember you for good. That will be a living testimony that every member of this assembly will glorify God with you in the name of Jesus. And we pray that we know that. Amen. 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 In Jesus' name. Amen. Now we can sing and pray the keyboard. Oh God. Ulesa ni mo ri mo la keyboard mi. Ni mo ba de mi ayan bo ku Boda mi de ti re wa opo si nu ile la ku ade mi sa la ku la ku iya bodi mi sa eo nu ti re wa ule ko ti poju ibo lo se isugbon ti ra ki to dugbe iye ye ko an yo ti pe o ti da ogun ni si an ye tete han ni mi boda mi mo je o iye o le se ko mo je wa e mo to je yun a kokko fi dan aja o aja aja o Riro de yan de loruko ajam riro ni boda mi bai ka si e wa le aba si e wa ni ori aba mo gbe fun riro riro je aro isun se riro arun se riro logoji riro logoji ah n boda le ni boda mi kan ba se lamuluke wa ni riro ba ta tun ti e iro riro o kan e ta tu o la ri mo so o gbe nura o gbe ko gbe isun se isun aye se ogun ninu e wa ye ki ara ni gba ni wa si e wa le aba je lamuluke wa Ah, emi na ba mi ko je le rosi rosi ni mo mi rosi le ni mo mi ko je yi iya iya bi a se bi e geti ma han boda mi se sare wole ni daddy daddy riro ti ku riro ti ku aja aja riro aja riro o se se dake ni se ayo ti se dake ni ni san yo ti are an yo ti ku
Àwọn ọ̀rẹ́ ńlọ̀lọ́ ẹja tó lọ tí ò nínú bú a sì nílọ̀lọ́ kọ̀ọ̀kan tó lọ tí ò dálẹ̀ òun bá ti lọ lónìí àpàdà àjọ mẹjọ láṣẹ ìdùnmà rẹ ọmọ bọ́lájẹ́ ọmọ akọ́láwọlé lèmi jẹ́ gbọ́ àbúrò mi. Bẹ́ẹ̀ni ẹ ṣeun ẹ kú ìjókòó àwa tẹ́ǹbù yìí àwa ọmọ yín bẹ́ẹ̀ni àbúrò yín sísítà yín àlàáfíà tayọ̀ láàmọ̀ bá yín orúkọ tèmi ẹ kúkú ti mọ̀ mí nọ́mbà tèmi tẹ bá fẹ́ pè mí sí ló ń lọ lójú fọ́nrán yìí 401-369-6133 àdúpẹ́ bẹ́ẹ̀ bá ti rí tẹ́ǹkà bí ẹ pè wá sí bó ti jẹ́ tọwọ́ ni bó ti jẹ́ ti ìkejì ni kò sẹ́ni ẹ pè wá sí tá ní jẹ́ yìí bẹ́ẹ̀ bá ní abá yín kí àǹtí yín tó wà ní ní ilé kẹta sí yín abá yín kì í àjíṣẹ àwárí kí láà ṣe kí ni orí ètò ìkíni làwà gbogbo nǹkan tẹ bá sì fẹ láàmọ bá yín fẹ gbogbo èdè tẹ bá ní kábá yín fi kì láàmọ fi kì à ń retí yín a sì ń wá onígbọ̀wọ́ fún ètò bẹ́ẹ̀ ni o ètò yóò gbọdọ̀ kú ẹyin la mọ bá láṣẹ ìdùmarè gbogbo wa ní rí dààmú àjùlá wa á kiri òkò délé o àmì ká wa tó lọ a gbọdọ mọ dúpẹ lọwọ aláṣẹ àtàgbàtẹrù iléeṣẹ yìí níbi ẹ tẹlifíṣàn
atawon ti an yawo ran beni atawon ti an ba wa tojo beni ba tin dale beni an tunsa beni atawon na ti an tojo atawa na ta gbera wa lenujo ati pelo ile ni mari awa deni posonu aroye ro awa lorun ogaga ise ti wa ni eran lo fofon se ni oje da se ta ni ba eje iba kala wa iwo go yi ati pelo ile ni mari eje owo iba gbogbo e ni awa la mo wa e la mo ba la se le ni ba yin ni ba ibanu je amen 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 eyin o ni ri wa ni ri ibanu je amen o awa le ajo mo ri eleya loruko jesu christi oluwa wa lola ina te ina ina de ina ire o ire gbangba Nigerian American healthcare providers. Who are we? We are qualified professionals who are highly skilled in our areas of the health industry. Membership is open to all doctors, PAs, PTs, NPs, pharmacists, RNs, LVNs, LPNs, OTs, social workers, RT, psychologists, and physicians. We encourage all Nigerian Americans who are licensed in the USA to join the organization to help Nigeria achieve greatness in the health sector. You can log in at www.niguhealth.org. For more information, call 214-901-0079 or 856-420-7152.